wọ́n ti jẹ gbèsè ẹgbẹ̀rún méjì. ẹ má lọ ẹ dáhùn question ẹ já dáhùn question ẹ má wọrí alápátìrí wọ́n mú amọ́lẹ̀ wọ́n mú amọ́lẹ̀ ó ti tán mi ò dẹ̀ fẹ́ wá tẹ́lẹ̀ o mi ò fẹ́ wá tẹ́lẹ̀ Ọlọ́run mọ̀. ọyọ kọ́ lọ sí ọdẹ ìdọ̀ ẹ̀kọ́ wà. ẹ kú iṣẹ́ ẹ ṣeun ó ti padà wálẹ̀. ó ti ṣẹlẹ̀. ọmọ Yorùbá àṣeyẹniyẹ ọmọ Yorùbá kakọ ẹlẹ́dẹ̀ ọmọ Yorùbá jẹ́ ká ṣeré ọmọ Yorùbá aṣọ Yorùbá dùn wọ̀ èdè Yorùbá dùn sọ oúnjẹ Yorùbá dùn jẹ ọmọ Yorùbá dùn fi ṣe ọ̀rẹ́. ẹ̀sìn káàbọ̀ sórí ètò wa ètò yín ètò aládùn ètò alárinrin ètò ŞoGbédè Ìṣọ̀lá lórúkọ mi lónìí mo sì ní àǹfààní láti ní àwọn èèyàn ńlá àwọn èèyàn pàtàkì wá bá mi kẹ́kọ̀ọ́ wá bá mi rẹ́rìn wá bá mi ṣeré lórí ètò yìí ẹni àǹfààní láti jẹ gbẹ̀lú $1 tàbí kẹ́ ẹ jẹ mí lówó abala mẹ́ta la ní kí lo rí kí lo gbọ́ àti kí lo wí ní pàtàkì náà a ní èèyàn pàtàkì èèyàn ńlá náà láàrin wa mo mọ̀ yín o ọba láti orílẹ̀-èdè Nàìjíríà Elegushi Otta wọ́n wà pẹ̀lú wa lẹ́ni ẹ ṣeun gan ẹ ṣeun tẹ wá ṣé ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. ẹ kẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Óyá. orúkọ mi ni aláìlúwà ọba Àdìó Maruf Alàgbé tí mo jẹ́ ọba Elegushi tìlú Ègùṣì Ọ̀tà nípínlẹ̀ Ògùn. Mo jẹ́ ọmọ ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní wọ́n fi ń kì mí wá ní ọmọ àjànú Ègùṣì ọmọ àjànú tí ò ní wàhálà àánú ọmọ àjànú tí kì í gbowó oṣù ọmọ aṣáṣẹ́ṣẹ́ gbowó ọmọ ọlọ́ta odò àròdẹ̀dẹ̀wọ́ mi gọ́mọdé ọmọ àfẹ̀lẹ̀jà. kábíyèsí o kábíyèsí o ẹ ṣeun. orúkọ tèmi ni Ramon Tijani mo wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ìlú Ọ̀yọ́ ní pàtàkì lọ ìlú Ọ̀yọ́ gangan ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni mi bó ṣe jẹ́ nìyẹn lóṣù. ẹ ṣeun kí lórúkọ tí yín. ẹ ṣé olóòtú orúkọ tèmi ni ọmọọba Ọlámilékan Martins Òjó mo jẹ́ ọmọ bíbí ìlú kan nílùú Oǹdó tí à ń pè ní Àràrọ̀míòbù ní Òdìgbò ní ìpínlẹ̀ Òdìgbò. Mo jẹ́ olóṣèlú mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ mo tún jẹ́ agbófinró mo ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka ìjọba Texas tí wọ́n ṣètò bí a ṣe ń tọ́jú àwọn ẹlẹ́wọ̀n inú mi dùn láti wà níbí lẹ́ni ẹ ṣé. ẹ ṣeun tẹ́ wá. orúkọ tèmi ni Olúwayẹmísí Victoria Johnson ọmọ ọba Ìrágbìjí ní Ọ̀ṣun State. ẹ ṣeun. ẹ mọ tẹ̀síwájú. A bí mi ní ìlú Oǹdó Ọ̀wọ̀ ibẹ̀ ni a ti bí mi ṣùgbọ́n bàbá àti ìyá mi wọ́n wá láti Ìrágbìjí ọmọ ọba ni wọ́n ṣùgbọ́n wọ́n ṣòwò lọ́sàn yẹn wọ́n fi bí wa ń bẹ̀. ẹ ṣeun a ti bẹ̀rẹ̀ a ti fẹ́ bẹ̀rẹ̀ ètò tí ìbẹ̀rẹ̀ ẹ ti jẹ wá ní $10 ṣe ṣáà mú àpò owó yín wá ṣe má pò owó yín wá. ṣé kò yẹ ká sọ state ni. ẹ ti ṣe ẹ kò yẹ kí ló dé ẹ kú iṣẹ́ ẹ ṣeun tẹ́ wá. ẹ má sọ èdè Gẹ̀ẹ́sì. ẹ ṣeun tẹ́ wá.
máa kọ́kọ́ lọ. Gángan lẹ̀ ń rí lórí àtẹ agbáwòrán tán. Ẹ sọ fún wa, ẹ sọ àwọn ẹ̀yà ara gángan fún wa. Àwọn ẹ̀yà ara gángan tẹ́ ẹ bá rí níbí, ẹ sọ fún wa. A rí ṣàwòrò. Bẹ́ẹ̀ni, àkókò yìí ti lọ. Ẹ̀gì, ọgán, Bẹ́ẹ̀ni, ọ̀já tàbí àpá, bẹ́ẹ̀ni, ọsán bẹ́ẹ̀ni. àti igi ìlù gangan. Ẹ kú ṣe ẹṣin owó yín ti lọ sókè. Bẹ́ẹ̀ni. Ọsán, awọ òlù ni mo pè yẹn. Ọsán, ẹ̀gì, ṣàwòrò, ọ̀já, odó ìlù. Onímọ̀pẹ̀ ní jí. Bẹ́ẹ̀ni àti ó yá ẹ jẹ́ ká máa sún síwájú. A dẹ̀ fi òyìnbó ẹ̀ náà síbẹ̀ fún àwọn tí ó bá fẹ́ fi òyìnbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin ló kàn báyìí. Kí ni ọ̀rọ̀ míì fún akọ̀pẹ? Àkókò yìí ti bẹ̀rẹ̀ báyìí. Akọ̀pẹ. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́mu. Àwọn tó ń ta ẹmu nìyẹn. Mo lè ràn yín lọ́wọ́ díẹ̀. Ẹ fún wa ní ìrànlọ́wọ́. Ẹ fún wa ní ìrànlọ́wọ́ díẹ̀. A máa ń pòwe, a máa ní pé ọ̀pẹ̀rẹ̀kẹ́ tẹ̀ ń dàgbà. Inú Ádámù ń bàjẹ́. Kí wá ni ó yẹ sọ? Ọ̀pẹ̀rẹ̀kẹ́ tẹ̀ ń dàgbà. Ẹ ti sọ. Ádámù. Ádámù, ẹ ṣeun. Ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ máa sún síwájú. Ádámù. If the prince always prefers overnight stays on the farm, something must be wrong at the palace. Ẹ sọ fún wa ní èdè Yorùbá. Tí ọmọ ọba bá ti kúndùn láti máa lọ ko àlọ́sùn, ó túmọ̀ sí pé nǹkan ò rọgbọ láàfin. Bẹ́ẹ̀ni. Tí ọmọ ọba bá fẹ́ràn ọkọ àlọ́sùn, á jẹ́ pé nǹkan ò dánmọ́rán láàfin. Ẹ ṣeun. A ti jẹ yín ní $25. Ẹ kú iṣẹ́. Ẹ ṣeun tẹ́ wá. Ẹ ṣe olóòtú. Ọ̀dọ̀ yín là ń bọ̀ báyìí o. Ẹ wá ìtí ò lé o, ẹ má lọ dá wàhálà lẹ o. Ẹ ṣe wá jẹ́jẹ́ o. Ó yá, ẹ dárúkọ ìlú kan ní ilẹ̀ Yorùbá tó ní ọba mẹ́ta àti àkọlé àwọn ọba náà. Dòdòrè lórúkọ ìlú náà. Dòdòrè. Ṣé apá kejì lè máa fi ṣe fàjẹ́? Bẹ́ẹ̀ni, tí ìwọ bá gbà ẹ̀yin bá Ẹ wọ̀. dárúkọ Ìlú kan Àkókò yìí ní ti lọ. ilẹ̀ Yorùbá. Tó ní ọba mẹ́ta. Ẹ máa dárúkọ ìlú náà, ẹ dẹ̀ máa dárúkọ àwọn. Ìlú Èkó. Ìlú Èkó ní ọba mẹ́ta. Yà, wọ́n lọ́ba mẹ́ta, wọ́n ní Ẹ ti ní yà, owó yín tí bọ̀ ní. Ìkòròdú. Ó tì. Ìkòròdú. Ní Kòròdú. It's part of Lagos. Ní Ìkòròdú. Nínú Ìkòròdú a ní Olúbèṣe of Ìbèṣe land. Àkókò yìí ti lọ ṣùgbọ́n ẹ má tẹ̀síwájú. Nítorí pé mo fẹ́ kẹ́kọ̀ọ́ Ìkòròdú kọ́ lèmi kọ síbẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀. Àyàngbùn rẹ. Kò sí nǹkan tó jọ. Ọwọ́ ti ní kò sí nǹkan. Bẹ́ẹ̀ ìlú Èkó wọ́n lọ́ba pọ̀. Ẹ kú iṣẹ́. Kí ló dé? Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ ká jẹ́ ronú sí Ẹ ká fi ṣèwádìí. Nǹkan tẹ́yìn máa fi ṣèwádìí nìyẹn. Tẹ́yìn bá gbà á sìn, owó yín ò ní lọ sókè o, ṣùgbọ́n tẹ́ bá ṣì ìbéèrè tó ń bọ̀, owó yín ò ní lọ sílẹ̀ bí tí wọ́n ṣe lọ Ẹ sílẹ̀. ká dáhùn ẹ̀. Ó yá. Ìlú Ìgbòho. Bẹ́ẹ̀ ni. Kí ni àkọlé àwọn ọba náà? Wọ́n jẹ́ Onígbòho, ìlú Ìgbòho. Wọ́n jẹ́ Alépatà. Bẹ́ẹ̀ ni. Ìkẹta ń jẹ́ Ọ̀nà Olúbodè. Ọ̀nà Olúbodè. Ẹ ṣeun. Ìgbòho, Ọ̀nà Olúbodè, Alépatà àti ẹ kú iṣẹ́ o. Inú mi dùn pé wá o. Ó dàbẹ̀ ni pé ẹ ti ṣe bákan o. Òjòrò ni. Atọ́kùn. Òjòrò ni. Kò yẹ káwọn méjèèjì kí wọ́n wà pọ̀. No, ẹni sùúrù yẹn ti ẹ̀ kọ́. Ó dàbẹ̀ ni pé. Ẹ tún sọ náà. Kí ló dé?
ó dàbẹ́ ni pé ẹ ti mú nǹkan sábẹ́ fún àwọn kábíyèsí. kábíyèsí ẹ ti mú nǹkan sábẹ́ fún kábíyèsí o Yes. ẹni rọ́bà fín bàbá ó yé mi o gbogbo ètò yẹn náà yé mi o rọ́bà fín o ẹja máa bẹ́ ètò lọ ẹja máa bẹ́ ètò lọ. ọba kan ló sọ̀rọ̀ látàárọ̀. wọ́n nígbà tó wò bá tẹ̀ jàǹgùdù wọ́n ní kò sí ní ta jẹ tí ò tán. ọwọ́ mi mọ́ ọwọ́ yín mọ́ ẹ wọ ọwọ́ mi funfun. ẹjọ́ máa sún síwájú. ẹ pa òwe tó ní àdó àti akèrègbè nínú òwe Yorùbá ni. ṣáwa ni ẹ. bẹ́ẹ̀ ẹ̀yin ni ẹ̀yin àkókò yìí ti bẹ̀rẹ̀ báyìí tó bá gbà á sí yẹn máa ní kí mo ti yé. Kẹ́yọ̀. Ò sí inú èdè Yorùbá. Ò ń ṣe Yorùbá. Ò ń ṣe Yorùbá. kò tiẹ̀ sí Ò ń ṣe èdè Yorùbá. Kò ń ṣe èdè Yorùbá. ẹ̀yin ti sọ kò ń ṣe èdè Yorùbá sáà òwe yín ti ń bọ̀ lẹ̀ a máa tún ibẹ̀ kí ni ẹ dáhùn lóhùn ẹ dẹ́ ẹ̀kọ́ àwọn pé orí ló bá dùn ṣe. ọlọ́gbàdo yanṣẹ́ ńlá akèrèkò tó jẹ́ bàbá ẹ̀ omi la fi pọn. báyìí nǹkan lèmi ṣe kọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan tẹ̀mí kọ síbẹ̀ ni orí ló bá dò ṣe tí wọ́n fi ń jó oògùn akèrègbè ọmọ ìyá rẹ̀ ẹmu ni wọ́n fi ń pọn. orí tó bá ìta àṣọ yẹn náà. bẹ́ẹ̀ ni iṣẹ́ ńlá jíjó oògùn iṣẹ́ ńlá ni iṣẹ́ ńlá ni orí ló bá dò yanṣẹ́ iṣẹ́ ńlá ni. akèrèkò tó jẹ́ bàbá ẹ̀ omi la fi ń pọn. ẹjọ ẹ tún sọ. orí ló bá dò yanṣẹ́ ńlá akèrèkò tó jẹ́ bàbá ẹ̀ omi la fi ń pọn lódò. nítorí náà jó oògùn tí mo sọ yẹn iṣẹ́ ńlá náà ni lẹ́ ń sọ. aṣáàgbàṣá. ẹ gbà. Wọ́n fi ti Ọ̀tà ṣe agbàfọ́lọ́. ẹ fún wa ní ìtumọ̀ mo mọ̀ kẹ́ ẹ ti gbà ọ ṣùgbọ́n ẹ fún wa ní ìtumọ̀. ìtumọ̀ ṣé kábíyèsí. ẹ tú fún wa. orí ló bá yàn ṣe gbogbo nǹkan lórí ọ̀pọ̀ èèyàn náà wá rú nǹkan bẹ́ẹ̀ tí kò rí. àti pé ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ bí erin wọ́n jẹ̀jẹ̀ ìrírí àwọn kan sì ń ṣiṣẹ́ tó yẹ pé kékeré báyìí owó ńlá náà ń rí. bẹ́ẹ̀ni ẹ ṣeun ó ti dọ́dọ̀ yín báyìí o ó yá ẹ pa òwe Yorùbá tó ní tọ́rọ́ àti akèrègbè tàbí ṣágo nínú. mo lè ràn yín lọ́wọ́ tẹ́ bá ti. èèyàn lè díẹ̀ o. ó lè ẹ jẹ́ kí n sáré ràn yín lọ́wọ́ ń gbà náà. ó lè díẹ̀ o. tí bá ti ràn yín lọ́wọ́ màá àkókò yín máa bẹ̀rẹ̀ wọ́n máa ní pé alápá tínrín. ọ̀lẹ nìyẹn. alápá tínrín wà nínú òwe yẹn àkókò yín ti bẹ̀rẹ̀. alápá tínrín ìyẹn ò lè ṣe gángan ẹni tó bá lápá tínrín ọ̀lẹ nìyẹn àbí ọ̀lẹ lálápá tínrín. ẹ ti gbówó èyí lọ síbò mi. ọ̀lẹ lẹ́yìn méjì. ẹ ti gbówó èyí lọ síbò mi. ọmọ kìíní ó kì í síbẹ̀ o olóòtú kìíní kì í síbẹ̀ o nǹkan tẹ́ ń ṣe yóò dáa o. òwe ló pọ̀ jù kò dáa rárá. wọ́n fẹ́ ká jẹ gbèsè kò bí. mo ní kò dáa rárá ẹ̀ ń gbè lẹ́yìn wọn. ẹ má lọ ẹ dáhùn question ẹ já dáhùn question ẹ má wọrí alápá tínrín. bẹ́ẹ̀ni wọ́n sọ ẹ má wọrí ẹ ṣeun ẹ ti jẹ́ $100. wọ́n mú amọ́lẹ̀ wọ́n mú amọ́lẹ̀ ó ti tán mi ò fẹ́ wá tẹ́lẹ̀ o mi ò fẹ́ wá tẹ́lẹ̀ Ọlọ́run mọ̀ mo ti gbà. bàbá ti mọ̀ yí pé wọ́n fẹ́ fi ṣòjóró ni àwa ti wá. àkókò yìí ti lọ ẹ̀dẹ̀ mo sún síwájú tí bá fún yín sì wá ní kí mo ṣe òjòrò nìyẹn. ó yá ẹ dáhùn. oríjọ́ tí tọrọ bá bọ́ sínú ṣágo ká tó mọ̀ yàrá pa tínrín. ọjọ́ tí tọrọ bá bọ́ sínú ṣágo wọ́n ti fún alápá tínrín wọ́n ti fa alápá tínrín sí. ó yá ẹja ṣe lè tán ẹgbẹ́ máàsì jáde. máàsì yẹn láti máa lu gbogbo yín mọ́lẹ̀. ẹ ṣeun ó ti ti sáré kan ẹ ti wà ní $300 báyìí ẹ kú ṣe máàsì ẹ̀ẹ́dẹ́gbẹ̀sọ́kẹ́ gbé ìṣòro wọlé. ìṣirò ókè. ó yá ẹja máa sí síwájú. àti bọ́ sí abala kìlọ̀ gbọ́ báyìí ẹ máa gbọ́ lù. ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn o. eléyìí ẹ máa ṣe dáadáa ẹ máa gbọ́ lù ẹ máa sọ nǹkan tẹ́ gbọ́ fún wa ó yá.
láṣàyàn sí ó yá àṣàyàn ní ẹdùn. ẹlẹ́kẹta. àkókò yìí ti bẹ̀rẹ̀. ẹlẹ́kẹta. ẹ̀ka. gbogbo aláǹgbá ló dànù délẹ̀ a kò mèyí tínú. ẹ faramọ́ kábíyèsí. mo faramọ́. a faramọ́ ẹkúṣẹ́ owó yín ti lọ sókè. wọ́n ti dọ́dọ̀ tí yín báyìí ó yá. ṣàyàn sí wọ́n ṣe lẹ́ẹ̀kan sí. jẹ́ kẹ́ gbọ́ lẹ́ẹ̀kan sí. èwo lẹ gbọ́. ti ìkẹrin. ìkẹrin ẹ̀ka. ó ń ṣe báyìí bákan. àwọ̀lúmọ̀tẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. ẹkúṣẹ́ ẹgbà kèsè yín ti dínkù. mo sọ bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. ìlú odò ló fi lù ú. àrò òdò ló lù ú. lórí wà. kábíyèsí bóyá lórí ẹ̀ ó lù ú. ó lè yé wa náà ni ìjọba ní. àwọ̀lúmọ̀tẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. ìlú ọ̀tà ló ti ń lù látàárọ̀ kábíyèsí. ìlú ọ̀tà ni mo ti lù látàárọ̀ ó dẹ̀ lù ìlú wa. wọ́n ti ìlú ìlú wa. olóòtú ẹ ṣé ẹ jẹ́ a máa tẹ̀síwájú. ó yá ó ti dọ́dọ̀ tí. owó yẹn ò tí ì lọ sókè o. ó ti lọ ó sì pupa. 300 lẹ́jọ́ wá tẹ́lẹ̀. ọ̀gá. 300 lájẹ tẹ́lẹ̀. ẹkùṣẹ́ mo ti mọ kí n bá sọ̀rọ̀ ẹ ti padà sí 300. kí ló dé etú ti yọ owó wa ní. ọ̀gá o ẹjọ́ olóòtú ṣàlè pààrọ̀. ẹ jẹ́ àpàrọ̀. ẹ lè pààrọ̀ kankan ẹ jẹ́ máa sún síwájú. ó yá ẹ ṣe. alákọ̀ọ́kọ́. ni kejì ká lásọ ọ̀lẹ. ẹ jẹ́ ìjọba ó balẹ̀. ẹkúṣẹ́ owó yìí lọ sókè ẹ ṣe. bẹ́ẹ̀ ni kejì pa ló pè kejì pa yẹn gbọ́dọ̀ jẹ. kejì pa ló jẹ. mí dò mí. èdè bó bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ ló ṣe lù. kí ló yẹ kó jẹ́. kejì pa láṣọ ọ̀lẹ òun láṣọ àgbà tó pet. ẹja wọlé. a lè já wálé no. kí ló dé. ẹ ti sọ no. méjìlá nílẹ̀ àbíjá wálé. àní méjì nílẹ̀. àfi méjì jẹ́ orí ọ̀fẹ́. àfi méjì jórí ọ̀fẹ́. méjì. orí ọ̀fẹ́ bá wò. àjọyọ̀ ọ̀fẹ́ méjì lọ. orí ọ̀fẹ́ bò ó ti lọ. rárá o ẹni pé ọ̀dà má dàwọn ló mọ̀. ẹni pé a bá ṣe ìbéèrè àti gbọ́ owó yín lọ ó yẹ kó wálé. lẹ́sọ̀ owó yín lọ sókè. ẹni tí a bá sọ Gẹ̀ẹ́sì kò ní wálẹ̀. no tí o. tẹ bá ṣì béèrè ni wọ́n sọ no ó tí o. mo no tí o. ẹni no ó tí o. àbí. ok wọ́n ní ká ẹ̀ sọ thank you. ẹ fi wá sórí. ó tún wá sọ thank you. ẹ fi wá sórí orí pupa lẹ fi wá sí. owó yín wálẹ̀ wálẹ̀ ni. ṣùgbọ́n àti ẹ̀ tí ìjẹ́wọ́ ó kàn ṣó ó fi hàn pé owó ẹni máa jẹ gbèsè kò bí. ìṣẹ̀yìn rẹ jẹ gbèsè. àjọ máa jẹ gbèsè kò bí. àjọ máa jẹ gbèsè ní. ó ti di tàbí bó ṣe tàbá kìrì pẹ́ láṣọ ọ̀lẹ òfin láṣọ àgbà. ẹ ti gbà yẹn àgbà tí kò ní òfin arọ́jú ra kíkè pa. ẹ ti gbà yẹn owó yín lọ sí 100 ó wá padà wá sí 75. ó yá ẹ jẹ́ ká máa sún síwájú. tọ̀dọ̀ yín ìkẹyìn lélẹ̀. ó yá.
ká sún síwájú èwo lẹ gbọ́. ẹ bá gbọ́ gbégbégbé ọ̀dà ẹ tẹ̀ sójú ẹ̀. Yóò dà. Òun náà ni Ewo ni. sẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ ń sìn Ẹ mọ nǹkan kan. ẹgbàá owó yín lọ sí 500 ṣùgbọ́n a máa padà wá sí 350 ẹkùnṣẹ́ ẹgbàá. kí ló wí rè báyìí ayò wa eré wa òyìnbó tẹ sọ ló kó bá yín o ẹ bá wà níbi tó dá báyìí ṣùgbọ́n kí ló wí yìí tẹ bá gba bíi mẹ́wàá sí owó yín á lọ sókè tẹ bá gba méjì lẹ máa fi ní ayò kan àbí point kan báwo kí ni a máa pe point ní ẹ̀yin náà sọ ìbọn yẹn kó máa fáìn ẹ̀yin náà. olóòtú ló láṣẹ ń bì. wọ́n ti sọ fáìnì ń bẹ̀. ẹ bá ń já wálẹ̀ ẹjọ́ torí Ọlọ́run. ẹ ṣeun bẹ́ẹ̀ ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀. ayéṣí ó yá tẹ bá ti ṣe tán gẹ́gẹ́ kí n mọ̀ ó yá. ìkan nínú àwọn òrìṣà ṣé máa ń fọ́n nǹkan síyàn lára Ọbàtálá. tó máa ń fọ́n àrùn síyàn lára. ènìyàn remi ọba láyé kọ́ yẹn. bẹ́ẹ̀ ni ọ̀nà méjìlá dálé ayé ọwọ́ yín ẹ má fọwọ́ jù ú. ọwọ́ yín ẹnì kan ẹnì kejì kí là ń pè é. apọ̀tù apọ̀sì. ẹ ṣeun wọ́n ti gbà báyìí. ẹranko kan wà tó bá ń káàkiri nílùú ìbí nílé ó bá ń fẹ́ wọnú léèyàn ó nírú yẹtuyẹtu ikún. dòmímí. tó máa ń jẹ èkùrọ́ tó máa ń jẹ yìn. a ní kékeré kan kókó láwo. ọ̀kẹ́rẹ́. ó ti pè. àkókò yìí ti lọ ẹ ṣeun ẹ gba mẹ́ta nítorí náà méjì la máa mú sókè mo dẹ̀ ti gbé owó yín ṣe rí pé owó yín ti lọ sókè padà. ó wọ̀ lókè o. ó ti lọ ó yẹ kó lọ sí wọ́n dẹ̀ kó wà. ẹ kúṣẹ́ ẹ ṣeun ó ti padà wálẹ̀. ó ti ṣẹlẹ̀. ẹ wò ẹ má sọ ọ́ ẹ máa wo nǹkan. ṣùgbọ́n ẹ kó wọlé lọ́pọ̀. ẹ máa bọ̀ ń bì. síbẹ̀ tó máa. ẹ tó máa pè é ló máa wà lọ́dọ̀ wà mi. ẹ sọ òkè owó yín ti wálẹ̀. no ẹ kó ètò wà rí. ẹ ṣe sọ náà yẹn bọ̀ ẹ sọ mọ́rọ̀ ni mi ní yọ. no sọ no. ẹ ti sọ báyìí. Oya. olóòtú ẹ máa yọ ẹ já lọ. ẹ má wọlé. ẹ jẹ́ ká sún síwájú. Oya. ẹ kọjú sí mi ẹ filẹ̀. ẹ sọ ẹ má wọrí owó yín ti wà lẹ́gbẹ̀rún kan báyẹn. ok. Ọlọ́run ọba. ó ti wà lẹ́gbẹ̀rún méjì. ok. Oya ẹ jẹ́ máa sún ó tún sọ òkè kó tún bí ẹyẹ lọ́mọ ẹ jẹ́ máa sún síwájú. wọ́n ti jẹ gbèsè gbẹ̀rún méjì. ok. ṣé ti ṣe tán. no yẹmi. lọ́mọ ó ti dópin. ṣé ti ṣe tán. ẹ júwe nǹkan tó wà bẹ́ẹ̀ fún mi. ok. ẹ rò dáadáa. dòdò lọ̀rọ̀ yìí. ok dòdò lọ̀rọ̀ yìí. kí là ń gbé lárugẹ níbí. kí là ń gbé lárugẹ. bí àwọn ọmọ Yorùbá. àṣà. a fún yín èmi mo ṣe àṣìṣe yẹn. ẹ wò kò sí máa fún yín o. ìyẹn ẹ ti bẹ ẹ lọ àkókò yín ti fẹ́. àmọ́ àárí o. dòdò. ní kíni. tí àwa Yorùbá tá a bá múra. ó wà wájú yín ẹ fi wọ́n ṣe ẹ má nà wọ́n rí ìwé lọ́wọ́ wọn. bẹ́ẹ̀ ṣe wà yìí. wọ́n rí ìwé ẹ lọ́wọ́ múra látòkè láti sọ́bìnrin ni ibi àbọ́kùnrin? ọrùn ọkùnrin. fìlà. ẹ ṣeun. ẹ ṣe pápákọ̀ àìsàn ara mi gbóná. ok dòdò tá a bá múra tọkùnrin tóbìnrin tá a múra títí dé. àkókò yìí ti lọ àfihàn èwo ló bàtà ló fẹ́ sọ ẹ gba àṣà ẹ dẹ̀ gba fìlà owó yín máa padà sí
a máa fi gbogbo òkè tẹ́sán yẹn ẹ ti jẹ wá ní ẹgbẹ̀rún kan sí. Ẹgbẹ̀rún méjì lè jẹ wá tẹ́lẹ̀. ẹ ti jẹ gbèsè Ọlọ́run ẹ ti jẹ gbèsè jù mo fẹ́ mówó lọlé náà. Owó yín tún ti padà lẹ́gbẹ̀rún méjì. Náà. Ẹ kú iṣẹ́. Ó yá. Ṣé Àwùjọ lọ́fẹ̀ẹ́. a bá kọ́ a máa ń ṣe nǹkan kan ní ibi tá à ń gbé. Ẹ jọ̀wọ́lẹ̀. A máa ń ṣe nǹkan kan níbi tá à ń gbé. Rédò lọ̀rọ̀ náà. Ṣé pé ẹnì kejì ò ní lè rí. Ìgànnà. Kí náà ń pè ní. Kí náà ń pè. Ògiri. Dábàá fẹ́ lògiri. Rédò. Gbàgede. Ọgbà. Àwọn ọmọ nínú ilé tó bá ń ṣeré pa ọmọ máa ṣe nǹkan máa ní pé ẹ gbé kíní yín ẹ dákẹ́. Gbẹnu dákẹ́. Kí ni nǹkan tó ń ṣe. Wọ́n ń ṣe. Kí ni nǹkan tó ń ṣe tàbí nìkan gbẹnu dákẹ́. Wọ́n ń ṣe pátá. Ẹ ra. Ọ̀rọ̀ mi lẹ́ ń lò yẹn ọ̀rọ̀ mi. Wọ́n ṣe wàhálà. Irọ́ o. Ó ń ṣe ariwo. Mi ò mọ tí mo. Ariwo láti bẹ̀. Àkókò yìí ti lọ àtikó yìí ti lọ. Ó ti lọ. Sórí eléyìí ẹ rí ariwo sorry re mímí ariwo nutmeg nìyẹn nutmeg. Kí ni ìtumọ̀ ẹ̀? Nutmeg ṣe mọ nǹkan tó fi ń ṣe cake. Ó ti lọ. Ẹ má bínú sọ. Ó ti lọ. Àwọn ló kàn báyìí ẹ̀yin ló kàn báyìí ẹyọ kan lẹ gbà nítorí náà a máa fi ẹyọ kan yẹn ó yá. Ó ga. Ilé máa mú sí láti. Àkíní. Àní mo fẹ́ gbà sẹ̀. Ní nǹkan tó máa mú yín gbà nìyẹn. Ó yá àkókò yìí ti bẹ̀rẹ̀. Ó dà nípa ti ṣe eléyìí tẹ́lẹ̀ o. Ó yá Ó dà nípa ti ṣe eléyìí tẹ́lẹ̀. ẹ kò mọ ni. Tó ti bẹ̀rẹ̀ báyìí ẹ jẹ́ ká ṣe bẹ̀rẹ̀ torí àṣẹ yọ àwọn ẹ jẹ́ ṣe bẹ̀rẹ̀ ń ẹ jẹ́ sìn. ká tún bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ báyìí. Tínú èèyàn ò bá tí ò bá dùn kíní kan máa ń jáde. Sunkún. Ẹ kú iṣẹ́. Wọ́n ti pa sunkún. Ẹ múra tán ó ní kankan tí ò sí lára yín tí ò fi jẹ́ kẹ́ ẹ pé. Gèlè. Ẹ kú iṣẹ́. Kíní yẹn ẹ máa rí lókè orí òfurufú lẹ ti máa ń rí ó máa ń lọ láti igi kan sí orí igi kan. Ẹyẹ. Ní ọ̀la ó ní kan tó fẹ́ ṣẹlẹ̀ nílùú Amẹ́ríkà ń bí fáwọn obìnrin. Ọjọ́ ìbí àwọn obìnrin. Ìyá o. Kíní kan gbàtà èèyàn kan gun kíní kan lẹ́ẹ̀kan gbàtà ń béèrè lọ́wọ́ wa ó ń gun kíní kan ó ń lọ sọ́nà òkè. Ọ̀pẹ. Kí ló lọ mú bẹ̀? Ó lọ ọ̀pẹ. Ó lọ dẹ́mu. Ẹmu mo gbọ́ lásán yẹn ẹmu. Àgbà ẹmu. Wọ́n ò sọ ẹmu náà. Wọ́n lọ sọ pé ẹmu. Èmi wá sọ ẹmu. Ẹ má sọ̀rọ̀ jù kọ́ má lọ já wa ẹ má sọ̀rọ̀ jù. Ó yá ẹ jẹ́ àmàlà síwájú. Ẹni wọ̀ sọ ẹmu náà. Ó yẹ kó lọlẹ̀. Ó ti lọlẹ̀. Ó ti jẹ́ wá lẹ́gbẹ̀rún kan. Ẹ̀yin sì mọ amówó lọ́dẹ. Ẹ̀yin lẹ́ máa bọ́ síbí báyìí. Owó yóò wálẹ̀ o gbogbo ìta ti ṣe látàrí. Gbogbo àyè tá a ti ṣe kò wálẹ̀. Ẹ lọ sókè ẹ lọ sílẹ̀ ẹ lọ sókè. Ayé mi. Bẹ́ẹ̀ni ó ti yá. Tó bá yọ tí níyàn máa ń dùn. Ọjọ́. Rere lọ̀rọ̀ yìí. Kí ni nǹkan tó máa ń ní àwọ̀ Pupa. Ok ẹ ti gba méjì. tó bá fẹ́ sọ pé tí wọ́n sọ ń pa èèyàn tó máa sọ pé wọ́n ní wọ́n ṣe sílẹ̀ fún yàn dòmí. Ìwé. Báwo lẹ ṣe gbà? Ó yẹ máa súnṣún wájú ẹ tí ì ṣe. Ok, sorry. Sorry. Ó yẹ kó lọlẹ̀. Ẹ máa lọ. Ó yẹ kó lọlẹ̀. Tákàdá. Ìwé. Ẹ ti sọ tákàdá. Oh, sorry, tó bá fi ok. Tó bá bínú. Tó bá fi ṣàpèjúwe. Àkókò yìí ti lọ. Ẹgbà ìwé, ẹgbà pupa, ẹgbà ọjọ́. Ṣé wọ́n tún wá lẹ̀ ní? Ẹ má jẹ gbèsè kábíyèsí
mi ò rọ́bà fi òwe máa jẹ gbèsè kó bí ni o àwọn ará ọ̀tà wọn bá yín sọnù ẹ kábíyèsí àwọn ará ọ̀tà wọn bá yín sọnù àwọn ẹgbẹ́ wa sókè. níbo. ẹ sọ èdè Gẹ̀ẹ́sì. èdè Gẹ̀ẹ́sì tẹ̀ ń sọ yẹn òun ló jẹ́ kó máa já yín wálẹ̀. ẹgbàá méjì ṣùgbọ́n owó yín lọ sókè ẹ ṣe dáadáa ṣùgbọ́n èdè Gẹ̀ẹ́sì. Ọlọ́run á dà. ó yá ẹgbẹ́ rẹ̀. Yóò jẹ gbèsè kú gbèsè ní ìpínlẹ̀ tí ẹ fẹ́ lọ báyìí. aláàárù tó fẹ́ pàpà lẹ́jọ́. Yóò jẹ gbèsè kú gbèsè ní ó yá I'm ready. àtìyọ́ba. ewu ní owó ẹ̀tìjọ́ á ní ẹgbẹ́ ìmọ̀ méjì báyìí. kẹrí. ẹ̀yin ní ẹ̀sọ́ I'm ready. Yóò jẹ gbèsè kú gbèsè ní. ó yá màá bẹ̀rẹ̀ aago yín ó yá. ẹ má fọwọ́ sí. inú odò ni tí ọ̀rùngbẹ́ bá ń gbẹ̀yàn rere lọ̀rọ̀ náà. ọ̀rùngbẹ́ ń gbẹ̀yàn kí lèèyàn máa ọ̀rùngbẹ́ ń gbẹ̀yìn kí lẹ̀. omi ni. ó yá ẹ yá. Àyà mi wá ń já. Yóò jà náà ni. Àyà mi ń já. dòdò. Dòdò àyà mi ń já. ẹrù. bẹ́ẹ̀ni ẹ ṣe dáadáa. Ó ti rẹ̀ mí. Tó bá ti rẹ̀yàn kí lèèyàn máa ṣe. rere. jẹun. Tó bá ti rẹ̀yàn kí lèèyàn máa ṣe. Ó ti rẹ̀ yín sìn. Ìmí ẹ̀sán mi rere. Tó bá ti rẹ̀yìn. àkókò yìí ti lọ sí ní. Ọlọ́run. owó yín ṣà lọ sí ó padà sí ẹgbẹ̀rún kan ẹgbẹ̀rún méjì lẹ́jọ́ wá tẹ́lẹ̀. Gbèsè yìí ẹ̀ lè sọ́kàn. ẹ mú wọn lẹ o. bọ́ọ̀sì máa ń pàṣẹ owó tó wọ́n mú. Olóòtú kí ló tún kù. a ti ṣe tán ẹ ṣe tán wá ẹ ṣe ń tẹ wá ẹ ṣe ń tẹ wá. Àwọn ẹlẹ́gbẹ́ olókè. ẹ̀yin lè gbégbá lókè. Bẹ́ẹ̀ wọ́n jẹ gbèsè. Wọ́n jẹ gbèsè o. wọ́n gba $10. wọ́n gba $10. aṣàgbówó. Ẹ jẹ $10. ẹ̀yin jẹ gbèsè ṣé ẹgbẹ̀rún $10 ṣe é repo. Ẹ̀yin jẹ́ gbèsè mọ́tò wọn ní ká ìgbà lẹ̀. ẹ ṣeun inú very Thank you, madam. interesting. inú mi dùn. very interesting. I love it. A ti ṣetán kábíyèsí. a ti Ó ṣe ga o. tán. ẹ ṣeun. Thank you. tẹ́ bá fẹ́ kópa lórí ètò wa ẹ lọ sí www.sogbede.com. ẹ ṣeun tẹ́ wá. olóòtú adúpẹ́ lọ́wọ́ yẹn ṣé o. adúpẹ́ olótú. Tí ó dà máa lọ thank sókè o. you so much. thank you. Èdè wa ò ní parẹ́ o. àmì àṣẹ. Orílẹ̀-èdè ò ní bàjẹ́ o. àmì àṣẹ. Ṣé o. I did good, right? peace. Yorùbá dùn.